bi aja obari ko ni bu bi agbo obari agbo ni kan opo yan ni gbo baba se bi oba lotun ni gbo baba se bi oba losi ah ko le sai mo ri be nitori ise to lu oba ran se gbo ma dari hun ni melo ni kaka ninu yin to di pele pe ba gboruko His Eminence Apostle Dr. SMO Mustafa JP Babasebioba ohun idumare ran wa ki won wa si fun gbogbo ma dari hun in lofa buli ti dumare sa lesa eni oba mi gbogbo fun ninu awon ranse eni to lu oba ran lati fadua gbogbo ogun isukale iye o wa tu opolopo ni baba yi ti nu omi ji re nu wo bi bu opolopo oniruru ogun ni ati gbe lo sile ijosin Seed of Christ Golden Church ti dumare si ti se eto wa mo wo opolopo awon eyan ti Yesu ba foju da laamu ni baba to si se abe fun opo ni won rese fun lawon ti won gi won lese enero oda egbele nu arabinrin atarakunrin on te dumare lo baba se bi oba fun enu aye mo ke fi se ri oro igba na le mo wi pe apostle Moses Solomon Mustafa Babasebioba ikani ati wi pe iru egun re o yato ninu eyi e je agbo lenu awon ti dumare ti lu mo fun oruko ti yen ko oruko mi ni Yemisi Adesina omo ilu wo leyin omo kuto n le ni omo kuto nu ni baton meyan ohun ko omo ilu omo badan ni babe omo badan ni baba re eyin lo ma kuto nu ibu le n gbe ibu bafo ibafo o le n gbe ni bi odun tabi osu seyin ipo wo ni oju omo yin o riran rara o de nje banuje okan fun mi o riran o fi kan riran o fi kan riran tele bon gba to wa ya ikan yen ko riran daada ko ikan yen wa riran daada so mo de ti damu lori e a lo si general hospital root gbogbo e se je bugbo gbogbo e lati damu igba ta lo si je bugbo won ni on ma so pressure fun lo pe won ni ko ti le se ni gba yen igba to de di pe o ma dagba ko sa agbara emi nikan ati olorun ni agbara mi o gbe ṣùgbọ́n ìgbà tí mo join ìjọ Babasebioba ni ìgbé ayé mi yí padà mo join ìjọ Babasebioba ìgbà tí wọ́n a lọ sí wọ́n ti rà náà sí mo ń gbọ́ ṣùgbọ́n ìgbà tí wọ́n a lọ wọ́n á gbọ́ prógráàmù yẹn tó yìí mi lè ṣe kí n má gbọ́ prógráàmù ti aago mọ́kànlá àbọ̀ àti ti ìdájí mi lè ṣe kí n má gbọ́ wọ́n wá rà náà sí pé ojú àwọn tí ojú ń dùn wọ́n pe nọ́mbà bàbá pété bọ̀ ìgbà tí wọ́n máa pe nọ́mbà yẹn mi ò rí kọ́tán mo wa so fun tori ijo won ni mo nlo ni aseese ijo won ton dale la seese ni mo nlo ni mo a be lo pastor elijah elijah ni pastor wa ni mo a sale fun abuja ma ni mo ni ma lo won le le lo mo ni ma lo ba ni mo se ma get no en ti ma send number fun won ni kin lo ba president bi mo se lo si mo a lo si rufa pe ninu program losun kan ton se koja yi mo a lo ba president mi de ba president mo ba baba pupa baba pupa lo wa ni kin ko gbogbo everything sile mo wa ko sile so mo wa sa nda ba gba ti mi mo number wa pete ti ma pe baba pupa ni mo nda la mu sha number la won ti send e mo sa yo won lenu sha won la won ti send e pon ma pe mi won ma pe mi ko sa ni mo wa n reti njo ton ma pe mi wa je aro aro jo yen wa je 28 mo n gbo program Babasebioba lowo ni lomo mi pe mi pe mommy mi se won ti pe bi oloju mo ni rara won pe awon nisinsin o won ni ke ma bo ni ogbo moso o pago merin na ma gbera o ah mi deji mi ba mo se a se bi ise ele na de wa ni school tori aya susan lo wa won lo da ko buru emi o mo message send e na le ma se o ya e ba mi send message ni pe o de pe mi ni school tele pe mommy mi nte baba ma se si oju iyo e wa mu ohun tori ohun ti ri funfun lohun ri o to ijo kan wale fun olude o lo wo ball o kan de sare janjan mo mi ohun ri kankan wo ri kankan mo mo sa mu ororo Babasebioba gbo nkan ti mo ni le mo lo fun mo ni ko sun mo fun ni matu ton fun amo da bo loju ngba to de ma ji o ni oju ohun tun ti ri mo ni gbogbo wa ni owo olorun ni mo se wa ni ke gbe pe ni olorun de wa se
bo se nbo lati abekuta wa si lubafu la rojo yin ni emi na lo si bise mo lo gba yin ni ibi ise ngba ti mo te ma gba igan esu fe lu oga mi mo a so fun mo ni omo ise omo lele ibi ise ba ma bo ko ba ko bo mo lo toju omo mi oni mo fi ko ni ibi ise ti mo fi di ero gbo mo so ngba ta do gbo mo so on Abuja la nlo mo se di ero Abuja ni tabo ala Abuja ko ti du po lodo Olorun tori pe ngba ti ana ngba ti mo ngbo pe awon kan won ti se kini fun bo je pe fun pa mi gagan eru n ba mi mo be se gbadura mo gbadura titi le fi mo ni ba ti ma mi te isun rara ra pa ma ti laarin mi keta ara ni mo de bi ti mo ti ma fun pa won ni fun pa mi ga mo de mi na mo ko ma ga tori nkan ti mo fi ra mi se ko si ngba to mo yen de inu ba ti mo ngbo ti o ba pe to so pe won ti se to mo mi na inu mi dun mo bu won so ayo mi kun ngba mo tun ro mo na to ni fun mi ori atele tele dudu ni se te mo ra ti e ba won si e dudu kan te tele Oma yin so pe orun pe dudu ni. Eh oni to ma wo mi tonu se oni mi o fine ni pe mo dudu gan. Olohun mo pe mo te mora die bayi. Inu mi dun ayo mi kun. Mo nu mi dun gidi gan. Inu mi dun. Oni wo ekan to se lori ran. Eru n ba mi mo be se gbadura mo gbadura titi le fi mo ni ba ti ma mi te isun rara ra pa ma ji laarin mi keta ara ni. Mo de bi ti mo ti ma fun pa won ni fun pa mi ga mo le mi na mo ko ma ga tori nkan ti mo fi ra mi se ko si ngba to mo yen de inu ba ti mo gbo ti mo ba pe ti so pe won ti se to mo mi na inu mi dun mo bu won so ayo mi kun ngba mo tun ro mo na to ni pon mi won ri atele tele dudu ni se te mo ra di e bayi won si e dudu kan te tele oma yin so pe orun pe dudu ni eh oni to ma wo mi tonu se oni mi o fine ni pe mo dudu gan olohun mo pe mo te mo ra di e bayi inu mi dun ayo mi kun mo nu mi dun gidi gan nu mi dun o ni wo ekan ton se lori ran daada o ri gogo nkan patapata do ko so pe oju meji ni o nilo itoju sugba ati se kan bayi yo tun wa fun review ko to di pe a tun daba oju keji adupe olorun inu ise wo gan le nse ni ise tetra ni mo nse ise catering ti e nse pelu isoro ton money nje ari ila koja kankan to ti koba tabi n to ti fowo ba ọpọlọpọ nkan lo koba to ngba to o ni isoro yen ọpọlọmọ so o so gbonwo lo ni owo mi mo ta le donwo lori isu e lo ti ati teti ati toju yen o gba nkan lo lo mi kan ti o de se ran lo kankan fun mi awon bullet ti gbe ni gbise pe koju re o le la mo lo si teaching hospital ni ijara ti bi ajara ba route a lo si be ana be titi a ngbo ya mo ngun mi o ri yato a ma lo won ma fun ani date e bi ba ma gba card won ni e mo wa ton ba ma mo ile sita owo mo nowo su mi enikan to wa juwe ijebu gbo fun mi ni Saint Mary bi mo tun se lo si be na Saint Benedict na ma se operation fun won wa ni gba yen wa ni o kere ni pe ko ti de gbe ara duro fun operation yen won gba to ma di pe o ma dagba ko sagbara fun mi adura ni mo wa fi nge a dupe o olorun olodumare ti pe ki oju yi ko la kini ton na yin ko na mi ni kankan la igba ta ti debi eni lojijo mewa ta debi bayi a n jeun e meta lojumo a n we a n foso a ti gbogbo e lofe lofo won tun fun wa lowo ounje emi ti mo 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 wa won fun mi lowo ounje won de fo mo mi ni owo ounje ni ojoojumo ebi o pa wa eja dupe mo dupe lowo olorun Olorun mo dupe lowo Olorun baba si Mustafa baba si bi oba mo tun dupe lowo ba pe tena tori pe Olorun ti Olorun to gbe ise yi kale mo wa gba ladua ni pe ogun mi oni mo se mo ko ni de bayin mo tin se o ti se won ti mo se tere tere ko ni je titin mo wa gba ladua ni pe eni fo mo sise yi o be de ni fa ya se o ti sise tere tere o ti wa de re ko ni je titin mo wa tun agba fun baba se bi oba mi to gbadura fun ise ranse won ko ni doku o ise atami royan won ko ni doku fun oni de ori a won ni de ori ana o olorun ko ba ti won le ba adupe o e seun o